Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. A kú dédé wòye gbogbo ẹ̀yin olùgbọ́ wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà tí ẹ bá ń gbọ́ wa láti lè ṣe Safati FM náà láti ń kàn sí yín. Èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olùkọ́ yín Rukaya náà ló wà lórí ètò pẹ̀lú àwọn sísá wa Alájà wa Rashida Amin Bello tí wọ́n máa ń bá wa wọ̀ tó máa ń ṣe dáwà fún wa ní gbogbo ọjọ́ Monday wọ́n ti wà níkàlẹ̀ láti wá ṣe ti èyí náà fún wa. A kú ìpalẹ̀mọ́ ọdún ẹ̀mí wa ṣe púpọ̀ ní ayé ní agbára tí Ọlọ́run tọmọtọmọ tọkọtọkọ tẹbítẹbí tààràtààrà àwọn sísá wa wọ́n ti wà níkàlẹ̀ láti wá fún wa ní oúnjẹ ẹ̀mí bó ṣe máa ń ṣe fún wa ní gbogbo ìgbà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, my sister. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bismillah. Alhamdulillah. Nasta'inu wa nastaghfiruh. نعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير والأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Ọba tó dúpẹ́ fún. A dúpẹ́ pé ìjókòó yìí tún wáyé Ọlọ́run ọba dẹ́dà wọ́n ṣàgbọ́pẹ́ wa. Àmín ya Allah. Ọba tẹ́rẹrẹ kárí ayé ọba alásọtẹ́lẹ̀ wal awwal wal akhir wa zahiru wal batin wa huwa bi kulli shay'in alim. A dúpẹ́ Ọlọ́run wọ́n ṣàgbọ́pẹ́ wa. Àmín ya Allah. We glorify you Allah subhanahu wa ta'ala amma yushrikun subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsi wa zinata arshi wa midada kalimatihi. Subhanallah ya amma yushrikun. A fi gbogbo ń tó dá tí wọ́n fi ń dúpẹ́ fún Ọlọ́run a fi dúpẹ́ fún ọ. A yìn wọ́ Ọlọ́run ọba ní títóbi rẹ Ọlọ́run ọba dẹ́dà níwọ̀n bá tágbára wa ká fi yìn wọ́ Ọlọ́run torí pé àáfàá mi kan ló sọ ó ní téèyàn bá kọ́kọ́ yin olówó kó tó yin Ọlọ́run ó fẹ́ sọ olówó náà dolòṣì ni téèyàn bá sì yin ọlọ́lá ọlọ́rọ̀ kó tó yin Ọlọ́run ó fẹ́ sọ ọlọ́lá náà dẹni lẹ́lẹ̀ ni. Téèyàn bá sì yin ọlọ́gbọ́n kó tó yin Ọlọ́run ó fẹ́ sọ dòmùgọ̀ ni. Ìwọ Ọlọ́run ọba dẹ́dà a fi gbogbo ohun tí wọ́n fi yin ìwọ Ọlọ́run ọba tó fi ń jẹ́ tẹ́wọ́gbà níwájú ìwọ Ọlọ́run ọba a fi yin ìwọ Ọlọ́run. A fi gbogbo ẹ̀mí tó ń gun àràfá lọ́jọ́ òní yìí tí wọ́n ń ṣe tìwọ Ọlọ́run ọba tí wọ́n ń wá yọ́nú ìwọ Ọlọ́run ọba ní tí wọ́n wá from all the corners of the earth tí wọ́n wá yọ́nú ìwọ Ọlọ́run ọba dẹ́dà a fi yin ìwọ Ọlọ́run. A fi gbogbo omi ìrè odò rẹ tó ń ṣàn tá a lè kà tí ò lóǹkà fi yin ìwọ Ọlọ́run. A fi gbogbo ẹyẹ rẹ tó ń rìn tó ń fò lójú ọ̀run tí wọn ò jábọ́ wọlé akún fáyà kún rẹ a fi yìn wọ Ọlọ́run. A lè yìn wọ Ọlọ́run ọba tó torí pé Ọlọ́run ọba tó tóbi ju tó tóbi lọ ni. In your infinite power a fi yìn wọ Ọlọ́run ọba. Your infinite magnificence a fi yìn wọ Ọlọ́run ọba. Your infinite wisdom a fi yìn wọ Ọlọ́run ọba. Mọ́ṣá ẹ̀gbà òwe ìta ṣe yìí Ọlọ́run. Ìjókòó yìí Ọlọ́run ọba dẹ́dà dúpẹ́ tó torí pé o tún kádàrá pé yóò tún wáyé. Gbogbo àwọn tó wá fi ṣe sábà bí ìjókòó yìí Ọlọ́run ọba dẹ́dà mo ṣe àìsàn wọn lẹ́san tó tọ́ sí wọn mo ṣe àìsàn wọn lẹ́san tó tọ́ sí wọn àti tó tún dáa ju tó tún tọ́ sí wọn lọ ìwọ Ọlọ́run ọba ẹ̀san tó máa ń san fáwọn tó bá yọ́nú sí àwọn tó count as àwọn ulul albab àwọn ulul bilqisti àwọn olóòótọ́ àwọn tí ìwọ Ọlọ́run ọba dẹ́dà yọ́nú sí ìwọ Ọlọ́run mo ṣe àìsàn wọn lẹ́san náà ìwọ Ọlọ́run iṣẹ́ tó gbé fún wọn yìí iṣẹ́ tó ní agbára ni mọ́jọ́ lágbára jù wọ́n lọ mọ́jọ́ wọ̀ wọ́n lọ́rùn Ọlọ́run ọba rán ni bá ní débẹ̀ ìwọ ló rán Ànábì Musa lọ bá Fáráò ó sì bá débẹ̀ ó sì sin débẹ̀ aleyhi salatu wa salam ìwọ Ọlọ́run iṣẹ́ tó gbé fún sísítà wa yìí Ọlọ́run mọ́ṣẹ́ àjẹ́ orí ṣe tó bá wá rí iṣẹ́ tó Ọlọ́run mọ́jọ jẹ́ balẹ̀jọ aburú fún tọmọtọmọ tàrọmọdọ́mọ mọ́ṣẹ́ àìṣẹ́ ní ṣokùnfà dáyà dáadáa fóun àtàwọn ọmọ àtàrọmọdọ́mọ àtẹbí àtàrà ìwọ Ọlọ́run gbogbo àwa tá a wá ń wá sórí pílátífọ́ọ̀mù yìí náà tá a wá ń ṣàpèjúwe ìwọ Ọlọ́run ọba àtàpèjúwe ìwọ Ọlọ́run ọba ṣe ṣùgbọ́n níwọ̀nba agbára tó bá fún wa níwọ̀nba knowledge tó bá fún wa tó bá ní aṣọ náà láṣọ ìwọ Ọlọ́run ọba dẹ́dà gbogbo ìgbà tá a bá wá sọ tá a bá fall into error yálà látara ignorance wa ni àbí látara weakness wa as a human being Ọlọ́run mọ́ṣẹ́ àjà bá foríjì rẹ pàdé Ọlọ́run mọ́ṣẹ́ àjà bá foríjì rẹ pàdé àtọkùnrin wa àtobìnrin wa tó ti ń wá sórí platform yìí Ọlọ́run mọ́jọ jẹ́ balẹ̀jọ aburú fún wa mọ́ṣẹ́ àjà bá níbi tó ti lérè ìwọ Ọlọ́run ọba dẹ́dà àwa dúpẹ́ ọjọ́ òní
ọjọ́ àràfà ni òní yìí ọ̀la ni Eid a dúpẹ́ pé àwa náà wà lára ẹ̀mí tó witness ẹ̀ ìwọ Ọlọ́run ọba mọ́ wàá ṣe wá lóko ọ̀la tó ń dóṣù mẹ́fà mọ́ ṣàì ṣe ètí ó ṣẹlẹ̀ lọ́la Ọlọ́run mọ́ ṣàì make us amongst the witness count us amongst those who will witness it tọmọtọmọ tàrọmọdọmọ tẹbítẹbí taratara àwa gbogbo bí tá a léwédé tá a légbòdè mọ́ jẹ́ àfojú sunkún ara wa Ọlọ́run mọ́ ṣe àràfà ọdún yìí àti tọdún tó ń bọ̀ Ọlọ́run mọ́ ṣe lè wọ̀ fún wa ìwọ Ọlọ́run àwa tá witness ẹ̀ lọ́dún yìí Ọlọ́run mọ́ ṣe kádàrá pàtó witness ẹ̀ lọ́dún tó ń wà many more years to come àwa wọlá àánú rẹ tó sọ̀kalẹ̀ lọ́jọ́ òní Ọlọ́run ọba adẹ́dà mọ́ ṣe àṣìjọ́ àánú rẹ gbogbo wa inshallah bi kudratillah. The topic for today is Talbis Iblis, the deception of Shaitan. The deception of Shaitan. This topic was chosen by Allah subhanahu wa ta'ala torí pé tó mú topic fúnra wa ṣùgbọ́n a discussion prompted it, a discussion between me and one of my sisters. May Almighty Allah reward her abundantly and grant her al-Jannah Firdaus. Amen. Nǹkan kan ló ṣẹlẹ̀ sí sister yìí ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó lawọ́ gan ó máa ń ṣe fẹ́ bí ó máa ń ṣe fara ó máa ń ṣe fójúlù màtẹni tó màtẹni tí ó mọ̀ èmi náà I've been a recipient of a grandeur. I've been a recipient of bó ṣe jẹ́ni tó lawọ́ kò ń ṣe tówó ṣùgbọ́n tó lawọ́ nínú ìwà tó jẹ́ pé kò sí nǹkan tí ò lè ṣe fún yàn. She goes the extra miles for people ṣùgbọ́n àbálọ àbábọ̀ ẹ̀ àbùkù náà ni sister yìí máa ń kàn nídìí ẹ̀. In having a discussion with this sister mo wá ń ṣàlàyé fún pé èmi àti àfi bí ẹgbẹ́ àjọ bá spirit kan náà lájọ gbé wáyé torí pé èmi náà máa ń sábà ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn ṣùgbọ́n àbùkù náà mo máa ń padà bá ń díẹ̀. mo wá call attention sister yìí pé ẹja fura o wọ́n ní pápá òfura pápá jóná àjà òfura àjájìn tó nílé náà ò bá fura ó ní òkú lọ tá a bá fura àṣetán through his deception. Allah subhanahu wa ta'ala ó ní àdúwù mubin ni àṣetán is our avowed enemy. a máa sọ̀rọ̀ nípa the background of the deceptions of the shaitan àti stories behind it. But ìgbà tí mo wá call sister yìí to this attention pé àìdúró náà ó ṣe máa ń jẹ́ pé in most cases mo mọ̀ pé nínú àwọn tó ń gbọ́ wa 1 or 2 or 3 people náà wọ́n ti experience something like that pé ó ṣe pé tó máa ń jẹ́ pé in most cases àwọn tó máa ń sábà ṣe dáadáa ayé àbùkù náà ni wọ́n máa ń sábà kàn bẹ̀ pé ó ní láti jẹ́ pé Ṣaitan ìgbà tẹ́ bá ń ṣe dáadáa is as old as time itself. The story of the deception of Shaitan is as old as time itself, with reference to Adam alayhi salam and Nana Hawa alayhi salat. Tabawo with reference to their story, a story one from the biblical age, although there's a lot of misconceptions in the biblical version of it. But even in the Quran, for hundreds of years, a máa ń sábà gbọ́ story Adam àti Eve and bí àṣetán ṣe tàn wọ́n kúrò nínú Garden of Eden. Nínú Surah Al-Baqarah chapter 36 mo máa ń sábà fẹ́ make a reference to the Quran fún àǹfààní àwọn tó bá ń gbọ́ wa so that I yearn pé nìkan gbọ́ kẹ̀kà ńgbà tí sister yẹn ti sọ ó gbọ́dọ̀ ṣe rí náà nìyẹn. We make reference to the Quran on this platform torí pé a sọ̀rọ̀ ara wa ìta bá sì rí nínú Al-Quran náà la máa point sí. And through the tafsir of the Quran ẹni tọ́lọ́run bá jogún ẹ̀ fún á jọ ṣe àlàyé ẹ̀ fúnra wa. Ní chapter 36 chapter 2 Surah Al-Baqarah of the Quran verse 36 Ọlọ́run ọba dẹ́dà sọ fún wa pé àṣetán ó dẹ̀ mú Ànábì Adam àti Nana Hawa ó sì mú wọn kúrò nínú àlùjànnà. Inú àlùjànnà tóun ti dá wọn sí tóun sì kádàrá pé ibẹ̀ ni wọ́n ti mọ lólé ayé wọn.
àṣetán through his deception ó sì lé wọn kúrò ńbẹ̀. a gbọ́ pé from history from story pé the deception of Satan ó bẹ̀rẹ̀ látorí pé igi tí wọ́n èso tọ́lọ̀ ní kí wọ́n má jẹ. Nígbà tọ́lọ́run ọba dẹ́dà tó ní òun fẹ́ dá àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀ òun fẹ́ dá wọn sórí iyẹ̀pẹ̀. Ó pe àwọn màláíkà ẹ̀ including Iblis. Ó wá sọ fún wọn òun ti dá a vicegerent on earth. His name is Adam. Ẹ forí balẹ̀ fún. Let's go to the Quran briefly. Mama gbójú kúrò lórí screen díẹ̀díẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. I guess I'm reading from Surah Al-Baqarah again, chapter 34. Alajagba, if you want to tell you bá fẹ́ máa fẹ̀mí bá mi lọ. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa idh qulna lil malaikati isjudu li Adama. Ó ní òun Ọlọ́run ọba dẹ́dà òun sọ fáwọn màláíkà òun ní ẹ forí balẹ̀ fún. The significance of telling the angels to bow down fún Adam, we will explain that briefly. Ó ní ìfẹsẹ̀jẹ̀ tí Iblis kọ́kọ́ ṣe is arrogance. Arrogance that is born out of racism. Ìtorí this arrogance and this racism Ọlọ́run sì gba àlùjànnà lọ́wọ́ Iblis. Fún Iblis láti wà ní vicinity ju ìdàlùkùránì àbò mọ́ká àbò mọ́ lórí ó ti guarantee ẹ ní paradise. No. Èyàn lè màlùkùránì kó mọ́ from back to back. Yet if you are arrogant, that itself can deprive you of paradise. Ọlọ́run bá sọ fún Iblis ó ní ìwọ Iblis kí ló dé tí mo pa ọ́ láṣẹ tó tẹ̀lé àṣẹ mi. Ó ní torí pé mo dáa jù lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń wo ọmọ ẹ̀dẹ́ yẹn ẹgbẹ́ ara yín tẹ́ ń sọ pé ẹ dáa jù lọ. It's called racism. When you feel arrogant and you puff up and you feel whatever you have or whatever you believe or whatever race. Àbí ẹ má bínú o, àbí whatever creed or whatever country or geographical location signifies that you are better than a fellow human being. That is a wrong perception. Inú Ọlọ́run ọba dẹ́dà ń dùn sínú ẹrú ẹni bẹ́ẹ̀. Iblis wá ní on the basis of pé ebi náà ló fi dá èmi, ebe rẹ̀ lásán ló fi dá. Nítorí lé Iblis. Ńgbà tó Ọlọ́run wá lé Iblis tọrọ nǹkan méjì lọ́dọ̀ Ọlọ́run. Ó ní wọ Ọlọ́run ọba dẹ́dà ńgbà tó sì ti jẹ́ pé the story of this story is well covered in Surah Al-Araf, chapter 7 of the Quran, and Surah Al-Taha, if you want to go and have a look at it. Surah Al-Taha is chapter 20 of the Quran. And Amilebini, fún mi nígbà láàyè méjì péré. Ìgbàláàyè àkọ́kọ́ tóhun Iblis tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba ni pé gbogbo tí wọ́n bá ti ń bá wá sọ́dọ̀ òun náà, jóun náà mọ̀ lè fún wọn. Ọlọ́run má jẹ́ ara dánwò tí ó jẹ́ pé ọwọ́ Iblis láti lọ tọrọ ìgbàláyè. Ọlọ́run ọba dẹ́dà, do not leave us at the mercy of Iblis. Do not leave us at the mercy of Shaitan that you have accursed. Our avowed enemy. Toro lérí ó bọ́lọ̀ lérí jọ́ náà lọ́n pé wọ́n lọ́run bá tó bá fún nígbàláyè yìí. Ìgbàláyè ẹlẹ́ẹ̀kejì. Dá ẹ̀mí òun sí till the day that you will resurrect them.
tó fi jẹ́ pé tí ìrandíran wọn bá ti ń dórí iyẹ̀pẹ̀ wọ́n máa bóhun Iblis níbẹ̀. Báwọn àrọ́mọdọ́mọ wọn bá ti ń dórí iyẹ̀pẹ̀ wọ́n máa bóhun níbẹ̀. Ó dìgbà tí wọ́n Ọlọ́run ọba bá ká ẹ ní ẹ̀mí nílẹ̀ ní kó tó gbẹ̀mí òun náà. Ọlọ́run ní be among those who are given respite. Òun fún ọ nígbà láàyè tó béèrè. Nígbà tèmi àti sister mi sọ̀rọ̀ earlier tá ń sọ̀rọ̀ nípa the deception of Shaitan yìí. Àwa sọ kọ́kọ́ pé Iblis ní ó ní agbára o. Sister mi wá ní ó lété dé. Bóyá ó lété ṣùgbọ́n kò lágbára lórí wa. Ẹ mọ̀nà tí ò fi ní agbára lórí wa. Agbára yẹn ọwọ́ wa ló wà. Lẹ́ẹ̀kan mo ní Ọlọ́run ọba dẹ́dà ní òun dá Adam, òun wá sọ fún àwọn mọ̀láíkà òun including Iblis kí wọ́n forí balẹ̀ fún. Ó fi hàn pé òkè báyìí lọ́lọ́run gbé wa sí. Ṣùgbọ́n wa náà fúnra owó ara wa láfi sọra wa dẹni lélẹ̀. Ọlọ́run sọ wa dẹni lélẹ̀. Àmín. Iblis ò ní agbára lórí ọmọ ẹ̀dá èèyàn kankan. Unless you owe him. Ẹ mọ̀ pé tí àwọn criminal tó bá ṣe favour fún yín wá ní you owe me. That's right. I will call you to account one day. Unless you owe Iblis and he will call you to account. The moment you compromise your deen, your faith with Iblis, you are at his mercy. At that point, agbára t'Ọlọ́run gbé fún wa, ìgbàláyè t'Ọlọ́run gbé fáwọn ọmọ ẹ̀dá èèyàn, you have taken it. Àwọn olóyìnbó máa ń pè ní you have given away your birthright. May Almighty Allah protect us. Amen. May Almighty Allah protect us and our progenies, our families, and our parents. Amen. Ọlọ́run ọba dẹ́dà wá lé Iblis. Ṣùgbọ́n gbà tó ti tọrọ ìgbàláyè yìí, ẹni tó kọ́kọ́ lọ attack guess who? Òun náà ni Adam. Pé ebi torí ẹni tọ́lọ́run fi down lẹ́bi tó fi gba paradise lọ́wọ́ òun ni. Ó wá sọ fọ́lọ́run, ó lérí fọ́lọ́run, Ọlọ́run fi sọ fún wa pé àdúwù mubin. Ó ní ya bani Adama alla ta'budu shaitan innahum lakum aduwwun mubin wa anibuduni hadha sirati mustaqim. Ó lẹ́yìn ọmọ Ànábì Adam òun kìlọ̀ fún yín o. Ẹ mọ́ tẹ̀lé àṣetán nítorí pé is your avowed enemy. Wa anibuduni hadha sirati mustaqim. Tẹ́ bá fẹ́ wà lójú ọ̀nà tí ó gbé yín dé ọ̀nà paradise òun Ọlọ́run ọba, tí ó gbé yín rí yọ́nú òun Ọlọ́run ọba dẹ́dà, tí ó gbé yín rí ilé ayé gbé, àfi kẹ́ sìn òun Ọlọ́run ọba. Wa anibuduni ala sirati mustaqim. Ìgbà tí Ọlọ́run ọba dẹ́dà sì dá Ànábì Adam tó fi nàná Háwà náà tì lẹ́gbẹ̀ẹ́, ìkìlọ̀ méjì péré ló fún wọn. Pé tí wọ́n bá ti tẹ̀lé ìkìlọ̀ méjì yìí, wọ́n máa wà nínú paradise òun lọ gbére ni. Wọ́n máa wà nínú paradise òun lọ gbére ni. Kí ni ìkìlọ̀ méjì tí Ọlọ́run fún Ànábì Adam? Nínú Suratul Araf chapter 7 of the Quran verse 19, Ọlọ́run ní wa Adam ìwọ àtìyàwó rẹ̀ lọ máa gbénú ẹ̀. Ẹ jẹ tó bá wù yín, ẹ mu tó bá wù yín, ṣùgbọ́n igi yìí ẹ gbọ́dọ̀ débẹ̀. Ó ṣeéṣe kó jẹ́ pé really kò sí nǹkan kan nídìí igi, kò sí èèwọ̀ kan nídìí igi, ṣùgbọ́n dé èèwọ̀ nítorí pé Ọlọ́run pa wọ́n láṣẹ pé gbọ́dọ̀ dé èèwọ̀ fún wọn. They are not in position to question Almighty Allah. They are not in position to ask for the wisdom behind that command. But they're just supposed to follow it blindly. Ìkìlọ̀ àkọ́kọ́ ni tọ́lọ́run ọba dẹ́dà kìlọ̀ fún Adam àti Nana Háwà. Igi yìí ẹ gbọ́dọ̀ débẹ̀. Paradise
paradise yìí bó ṣe tóbi tó yìí gbogbo ohun tó bá wù yín ni ẹ ṣe ń bẹ̀ ṣùgbọ́n gé ọ̀kan ṣoṣo yìí náà ni ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn ó ní kìlọ̀ ẹlẹ́ẹ̀kejì ẹ mú àṣetán ẹ mú ní ọ̀tá yín because he is your avowed enemy he is a clear enemy to you ọ̀tá yín ni ẹ sá fún àṣetán ní ipò tó ń wà tóun fi wà in close proximity pẹ̀lú Ọlọ́run ọba dẹ́dà àwọn ẹ̀dá tó dá náà ni tí wọ́n gbé òun kúrò nínú ipò yẹn nítorí ẹ̀ gbogbo ipò tọ́lọ́run ọba dẹ́dà bá fẹ́ fi àwọn ọmọ ẹ̀dá èèyàn sí tí ó máa jẹ́ ipò yìí ipò ìsúnmọ́ Ọlọ́run òun ó do everything láti make sure pé wọn ò débẹ̀ àlùjànnà wọn tọ́lọ́run ọba wọn promise wọn yìí àkọ́kọ́ náà wọ́n make sure pé òun lé wọn kúrò ńbẹ̀ èkejì wọ́n make sure pé wọ́n làágùn báyìí kí wọ́n tó tún rí bẹ̀ wọ̀ padà. Subhanallah. ṣe rí i pé àṣetán ẹni tó yẹ ká sá fún ni a'udhu billahi minash shaitani rajim kọ́lọ́run ọba dẹ́dà kọ́lọ́run yà wá kó sì yà àṣetán. Àmín ya Allah. tá a bá ń lọ wájú báyìí tó bá ń bọ̀ lẹ́yìn Ọlọ́run má jẹ́ ó bá wa Àmín. tó bá ń lọ wájú tá a ń bọ̀ lẹ́yìn Ọlọ́run má jẹ́ á bá Àmín. bó bá yọ lọ́tún tá a yọ lósì Ọlọ́run má jẹ́ á pàdé Àmín Ọlọ́run. tọ́lá ṣètàn ní I will lie in wait for them on your siratul mustaqim ojú ọ̀nà ẹni ọ̀la tó lò tẹ́lẹ̀ fún wọn yìí tí wọ́n bá wo wájú wọn bòun wọ́n bá wẹ̀yìn wọn bòun from their right and from their left òun ni wọ́n mọ̀ rí òun confuse wọn débi pé that which will take them to salvation fúnra wọn wọn mọ̀ sá fún ẹ̀yin ọmọ ìyá mi we've already fallen into that trap. kí wá ní step àkọ́kọ́ tí àṣetán máa ń take waswis àṣetán he whispers into the hearts of men àṣetán is a coward kò ní ṣàbàyà gbangba wá kojú yín àbí ta lẹ́ni tó rá ṣetán rí khannas àṣetán ni wọ́n ń pè ní khannas wàsíwàsílẹ̀ khannas torí pé in tó máa ń yọ̀wọ̀ èèyàn lára ni in tó máa ń yọ̀wọ̀ èèyàn lẹ́mìí ni in tó fi wájá khannas ni pé gbogbo bí tí wọ́n bá ti ń proclaim the greatness of Allah tí wọ́n bá ti ń propagate orúkọ Ọlọ́run gbogbo bí tí wọ́n bá ti ń mọ Ọlọ́run lọ́lọ́run ọba tá a fàbòsí sí tá a ń ṣe tó jẹ́ pé we are clear in our deeds and our niyat àṣetán ló máa ń reduce the powers ẹ̀ o ni wọ́n fi ń pè ní khannas fi suduri nas min al-jannati wan nas ọlọ́run ọba dẹ́dà ọba ní da ọ̀dà nígbà tí àṣetán ti wá bá àwọn ànábì ádámù yìí àti nana Hawa alayhi salam